Òjó ọmọ lọ́jọ́ bí òní ó máa kú oríire òní o. Òjó sí nílé ọmọ adìyẹ dàgbà bọ́jọ́ bá wà nílé á ti pa ìyá ọmọ adìyẹ jẹ. Òjó abẹ́dìyẹ sábà lórí ẹyin. Òjó alákatakítí. Òjó ọmọlá. Òjó Afọlábí o. Òjó Ọlátọ̀ mi wálé. Òjó Ayọ̀ wá mi wálé. Òjó Ọládọ̀tun. Ẹni pẹ̀rí òjò ó pẹ̀rí òjò ni. Ẹni pẹ̀rí òjò ó pẹ̀rí òjò ni. Ọmọ arógùn dádé o. Èlíjà ó máa kú oríire òní o. Òkúta ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ tó bá ọ láyé. Ìyàwó rẹ̀ pàtàkì ọdún ayọ̀ ló rán mi sí ọ. Ó ní kí ọ bí ológun ẹrú. Bàbá Peter ó ní kí ọ wọnú lé bàbá tó bí ọ lọ́mọ lọ. Bí n bá fẹ́ jòbí tó gbọ́ o. Bí n bá fẹ́ jòbí tó gbọ́. Ìjẹ̀ṣà ni wọ́n rè. Ìjẹ̀ṣà ni wọ́n rè bí n bá fẹ́ jòbí tó gbọ́. Ẹ̀yin ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ẹlẹ́ni ìwẹ̀lẹ̀. Ẹ̀yin lọ́lọ́kẹ́ méjì. Olókè méjì takọtabo lórí ara wọn. Ṣèbẹ́yìn lọmọ olóbì kan òwọ́wọ́ ti rí wá. Ẹ̀yin lọmọ olóbì kan òwọ́wọ́ ti rí wá. Obì tó fẹ́ ní àwọ̀ sàpò ẹni. Èyí tí ó fẹ́ ní àwọ̀ sàlà ọkọ̀ ọmọ ẹranko á fi jẹ. Ẹ̀yin lọmọ olókè mẹ́rìndínlógún. Mẹ́ta dúró bọ̀. Mẹ́ta kúnlẹ̀ bọ̀. Mẹ́ta bẹ̀rẹ̀ bọ̀. Ọ̀kan là ń bàtà ò gbọ́dọ̀ ródò nílé bàbá tó bí ọlọ́mọ. Ọ̀kan sunkún òtútù. Ọ̀kan tó kù ló wá dùn wọn kulẹ̀ bọ̀ nílé bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀ṣà o. Ìjẹ̀ṣà orídìí ìṣáná. Ilé lẹ̀rọ wa ti múná roko. Ìjẹ̀ṣà ló sìn tòlótòló. Ẹrú yín ló sìn pẹ́pẹ́yẹ. Ẹ̀yin lọmọ olóbì kan ò já sówó. Ẹ̀yin lọmọ olóbì kan ò já sọ́lá. Ògún torí kọ́hún. Ògún jàúsá. Ògún torí òbí ó já Ìjẹ̀ṣà. Ijó Ògún jà Haúsá. Ògún kó kọ́hún lọ. Ijó Ògún jà Ìjẹ̀ṣà lé bàbá tó bí ọlọ́mọ. Ògún ò lè kóbì. Kékeré ọwọ́ kan ò gbọ́dọ̀ mú kọ́. Àgbà Ìjẹ̀ṣà ò gbọ́dọ̀ jọ́ká bàbà. Ilé o ọmọ ọlọ́kàn jòbí sí. Ọmọ Jíṣọlá ni á. Ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ọdún ayọ̀ awẹ́lẹ́wà ọmọbìnrin ló rán mi sí ọ. Ìyàwó rẹ̀ pàtàkì. Ọmọ wọn ní Ìpókíà. Òun ló rán mi sí ọ. Ọmọ Ìpókí mẹ́kùn. Ọmọ Fàtàrí wòran ló rán mi sí ọ. Ó ní kí ọ fàyẹyẹ ọjọ́ ìbí tó ṣojú ẹ̀mí rẹ̀ Òjó. Kó o gbọ́ kó o tọ́. Ilé ayé tó wá kó o pẹ́ kó o gbélé ayé ṣe rere. Òjó ohun táyọ̀ fi pamọ́ sí ọ lọ́wọ́ yóò ní bèrè lọ́wọ́ rẹ Òjó. O ti wá ṣọdún èyí wá ṣe mìíràn láṣẹ Èdùmàrè. Nínú ọlá ńlá nínú ọlá rẹpẹtẹ. Iwájú lọ́pẹ́ ibi tí ń lé sí. Iwájú ló máa lọ onírẹ̀yìn. Tí wọ́n bá ń bèrè lọ́wọ́ rẹ Òjó. Tí wọ́n bá bi ọ́ wípé tàlẹ́ni tó kọrin ewì látẹ̀kan máa wí fún wọn Òjó.